ajam maburan wasayam mashkuran wasabam magiburan wamala soliam makibulan watijaratalan tabura ajam maburan watijaratalan tabura ajam maburan wadua mustijaban ajam mabururan watijara talal tabura ajam mabururan wadua mustijaban ajam mabururan watijara talal tabura ajam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ayyuha al muslimina wal muslimat wal mu'minina wal mu'minat. Ope ni fun Olorun oba aleke ola oba to nbe ki bebe o to ma be oba ti o tun be nigbati bebe fun ara re nbe ayi na ni yo tun ma be nigbati o ni si bebe mo mo ki gbogbo muslimi lokunrin lobirin ati gbogbo eti to gbo mi ni wakati ati gbogbo oju ti o fe ma wo aworan yi ni asiko yi eleyi ti a fe fi han yi ni itan moselasi akoko lori ile aye eyi ti a mo si masjidul haram ti o wa ni ilu Makka ati omi iyanu ti a mo si omi Samsam ti Olorun fi re ajara yawo Nabi Ibrahim lekun nigbati o da omi fe ma da ti ko si omi ti o fe fi toju omo re Nabi Ismail gbogbo eleyi ti o ba je asise ninu e ki Olorun ba laforiji ki o fi oriji wa amen ni nkan bi egberun odun merin seyin 4000 years ago Olorun pase fun Anabi Ibrahim pe ki o gbera ni ilu re ti o fi se ibugbe iyen ni Palestine ki o gbera lo si apa agusu ile tutun lati lo bere igbese aye tutun nibe Anabi Ibrahim gbera kuro ni dugure ati jo yi pelu yawo re kekere ajara ati omo won ti won sese bi ti se Anabi Ismail Anabi Ibrahim dojo ko opopolopo isoro ni oju ona re nitori pe ilu tutun ti o lo yi ko si eyan kankan ni ilu na rara nigbati o tun se die Olorun tun pe Anabi Ibrahim ki o tun fi ilu yi sile ki o tun pada si ilu Palestine nigbati o je ipe ti Olorun pe yi ohun nikan ni o lo o fi yawo e ajara ati omo won Ismail sile ni ilu tutun yi ti se ilu Mecca ni oni bi o se fi awon mejeji sile yi wala wa de ba ajara ti se yawo Anabi Ibrahim yi papa julo ko si omi ti o fe fi toju omo re rara nibi ti o tin sare siwaju ti o sare seyin nigba meje pelu idamu kila kilo bawo ni o se fe ri omi toju omo yi aye ti o tin sare lojo na lohun ni gbogbo alala aye tin sa safa ati moriwa loni nigba ti ajara ma fi pada de ibi ti o gbe omo re Ismail si o ri ti omi ti bere si ni jade nibi igbese omo re Anabi Ismail ha ejo Olorun to bi Allahu Akbar bayi ni ajara ba bere si ni gbe Olorun to bi pelu iyanu ti Olorun se yi ha laarin okuta ni omi ti jade aje pe Olorun fe fi ife ti o ni si awon ho ati pe Olorun fe ki awon se gbe si ile asale ti a mo si desert lati igba na ni omi yi ti yo titi di oni yi omi yi ni a pe ni omi Samsam omi iyanu lẹyin ti omi yi ti wa n jade ti awon eniyan mi wa n ba won nibe lẹyin naa ni oruko ti a n pe ilu yi loni to waye eyi ti se ilu Makka naro fali ile to wa laarin awon okuta gbegele ati pẹlẹlẹ. Nígbà tí Anabi Ibrahim padà dé sí ìlú Mecca Olorun pa láṣẹ fún un pé kí ó kọ́ ilé ìjọsìn sí ààyè yìí ilé ìjọsìn náà ni a mọ̀ sí Kaaba lónìí o tí ó wà ní ìlú Makka lásìkò tí a ń sọ yìí ni ìyàtọ̀ ti ń dé bá ìlú Makka díẹ̀ díẹ̀ o eléyìí ni bí ìlú Makka ṣe rí ní bí ẹgbẹ̀rún ọdún kan sẹ́yìn 1000 years ago ní bí ẹgbẹ̀rún ọdún sẹ́yìn tí a ń sọ yìí oríṣiríṣi ìran ló tọ̀dọ̀ sí ìlú Mecca o àwọn ìran àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ tẹ̀dó sí ìlú Makka yìí ni àwọn ìran Kuzaa
lẹyin awon ku sabu yi ni iran quraish ti anabi muhammad sallallahu alaihi wasallam ti ara won jade to de bo se ndi wi pe awon niyan po si ni ilu makkah na ni awon orisirisi ile nko si sugbon awon ile ti o wa nigba na ni awon ile ti won fi amo ati okuta ko papa julo lasiko anabi muhammad sallallahu alaihi wasallam anabi muhammad sallallahu alaihi wasallam lo wa so makkah di otun ati bi ti gbogbo muslimi agbaye lo njo si di oni bi o tile je pe o ti wa ninu akosile lati ati ti ko se eleyi ni masjidul haram moslashi ti o wa ni ilu makkah moslashi haram ti ilu makkah ti o je moslashi akoko lorile aye lasiko umaya ni odun 8th century nigba ti o di aye sultan abdul walid omo abdul malik ti o joba ni odun 705 si 715 ni moslashi tun di otun bayi o ni o tun fesi di 10,270 square meter. Sultan Al-Walid yi lo fi